من قائل رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله وإقام الصلاة وإيتاء الزكاة يخافون يوما تتقلب فيه القلوب والأبصار يجزيهم الله أحسن ما عملوا ويزيدهم من فضله والله يرزق من يشاء بغير حساب. أخرج الإمام البخاري عن أبي سعيد الخدري وأبي هريرة وغيرهما أن رسول الله صلى الله عليه وسلم استعمل رجلا على خيبر فجاءه بتمر جنيب فقال رسول الله صلى الله عليه وسلم أكل تمر خيبر هكذا؟ قال لا والله يا رسول الله إنا لنأخذ صاع من هذا بالصاعين وصاعين بالثلاثة. فقال رسول الله صلى الله عليه وسلم لا تفعل بالجمع بالدراهم ثم ابتع بالدراهم جنيبا. وأخرج الإمام أحمد في المسند وأبو داود رحمه الله عن ابن عمر أن رسول الله صلى الله عليه وسلم قال إذا تبايعتم بالعينة واتبعتم أذناب البقر ورضيتم بالزرع وتركتم الجهاد سلط الله عليكم ذلا لا ينزه منكم حتى ترجعوا إلى دينكم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. adúpẹ́ fún Ọlọ́run ọba tí ó ṣe wá ní mùsùlùmí, ó fún wa ní ẹ̀sìn tó kéta fún gbogbo ní tiwa, nǹkan tá ní ìdítà fi rí yọ́nú Ọlọ́run ọba láyé, níta ní ìdítà fi bá yọ́nú Ọlọ́run ọba pàdé lálkìyámà. Ọlọ́run ọba jẹ́ kó pé sínú ẹ̀sìn wa. Òun la Nábì Ọlọ́run fi sọ fún Nábì sallallahu alaihi wasallam, Ọlọ́run ní thumma ja'alnaka ala shari'atin min al-amri fattabi'ha. Ìwà Nábì agbélànà kalẹ̀ fún ìlànà tó lófin tó lákìídà nú tó ní bẹ́ẹ̀ ṣègbésí ayé nú fattabi'ha, ó ní kó tẹ̀lé wala tattabi ahwa alladhina la ya'lamun. Ìwà Nábì má tẹ̀lé ìfẹ́ inú, desires, ideologies àwọn èèyàn tó pé nǹkan òye. Gbogbo ẹni tó bá gbé lánà kalẹ̀ fẹ́ lómi fún àwọn èèyàn lágbàáyé, ibi tí lánà wọn mọ́ náà ni pé bóò nílé ayé yóò ṣe dá kò kọjá ẹ̀. Àwọn bá ṣe pọ́rọ̀ kí ilé ayé dá ni kò nídìí philosophy tó pọ̀. Àwọn èèyàn ti ṣe ilé ayé wọn kó tó di pé gbogbo àwọn tándàkọ̀ yẹn tó dé. So àmọ́ Ọlọ́run ọba ó gbófin kalẹ̀ tó pé òfin yẹn ó kéta fún ilé ayé, ó kéta fọ́run, ó kéta fún ìgbádùn tí ò ní tán láíláí. Tó gẹ́gẹ́ bí àwọn àlàyé tá ń ṣe fúnra wa, ẹ̀sìn Islam pé in such a way that kò ní ká fèsì mọ́sálásí nìkan kákan mọ́ yan náfílà nìkan lọ pé á kí la fẹ́ fọ̀rọ̀ ilé ayé ṣe, bá a ṣe ń ṣe tẹ̀sìn là ń ṣe tayé, méjèèjì ó wà wọnú ara wọn. Débi pé tẹ́yìn bá fi lè fì sí kan tó fi kan lẹ̀ gankọ́ ẹ̀sìn rẹ̀ ò ní pé kò sì gbọ́ Islam yé. Àwọn sàhábí Ànábì sallallahu alaihi wasallam tẹ́gbà àwọn náà ló lórí nínú ẹ̀sìn yìí, bọ́n ṣe ń wá sí bíráàmù sọ́sọ́ tí ń sọ̀rọ̀ ẹ̀sìn bẹ́ẹ̀ ni wọ́n sì ń lọ sọ́jà. Aka dáadáa tó pọ̀, Umar bin Khattab radiyallahu anhu, Abraham bin Auf radiyallahu anhu, àti gbogbo wọn báwọn mọ̀ gbọ́ pé wọ́n bá ti tó dúgbà wọ́n lọ sọ́jà. Tọ́ ìmẹ̀ ẹ̀sìn tán kọ́ náà ni wọ́n ń lò lọ́jà. And fún gbogbo mùsùlùmí lájọ́ tí mùsùlùmí ti ṣèjọba, àsìkò àwọn sàhábà ní, àsìkò àwọn tàbíìn ní, àsìkò àwọn tàbíìn tó pé mùsùlùmí ní rúlù ayé. Ìjọba rẹ̀ dé láti ibi tó ti wà ní Madina, ó dé North Africa, láti ibẹ̀ ó dé China, láti ibẹ̀ ó dé India, láti ibẹ̀ ó dé Europe. Fún gbogbo ìgbà tí mùsùlùmí fi rúlù ayé, wọn ò fi rìbá, wọn ò fi iṣẹ́ rí. Kíkà ní ẹja wá dọ́gbọ́n sí economy máa fi lọ, wọn ò nídẹ̀. Torí ẹni jọ́ta èèyàn bá ń parọ́ pé with that riba the economy cannot stand, a ní ìwọ ló fẹ́ kan wo. Greed ní jẹ́ the economy cannot stand. Owó tó wà nílé ayé kárí lẹ́fìmọ̀ pé òpùrọ́ ní gbogbo ẹni tí máa ń sọ wípé níjọ́ tó ń bá ti fẹ́ mẹ́lò míì sìn yóò ní humanity lòun jà fún.
humanity tí ń separate láàrin black àti white, humanity tí ń gbọ́lá fún ajá bí èèyàn lọ. A máa pariwo kò sówó l'Áfíríkà, ó wà ní Europe, ó wà l'Amẹ́ríkà, àmọ́ àwọn tó wà l'Amẹ́ríkà tó lówó ń kọ́ bóun bá kú yóò sì wí lówó rẹ̀ fájá. Ṣé human náà lájá náà? Àwọn táwà l'Áfíríkà yìí ṣe human. So òpùrọ́ ni gbogbo ẹ̀ àmúyàn sí. So bó fi òfin Ọlọ́run bá balance. Tọ́kí là ń sọ ó ní pé a ti ń ṣàlàyé àwọn transactions àtàwọn dealings tó ṣe pé láàrin ara wa tá a bá ṣe Ọlọ́run ní òótọ́ kò sọ̀rọ̀ bù tó fẹ́ gbé gbà. Ẹ bá sì kó gẹ́gẹ́ bí mo ti sọ fún wa last week, bẹ́ẹ̀ bá kó gbogbo ilé ayé kó bá kó tán tó kó lọ́nà ara mu, ó kàn kó jọ fẹ́ lómìn. Ó bá ti kú tán àwọn tí wọ́n jogún rẹ̀ àwọn máa gbádùn owó lọ tí wọ́n ní lẹ́sẹ̀ kankan, wọ́n bá sì ṣe ná báyìí ó máa jẹ̀yà ń tiẹ̀ ni. So kò sáǹfààní kankan bẹ́ẹ̀. Ó fẹ́ kan bẹ́ta kéèyàn sì ti dédé yìí tó ń lérù. Kìí ṣe túláàsì ní kéèyàn ṣiṣẹ́ torí pé ó fẹ́ fi owó ara ó fẹ́ fowó lẹ̀ fáwọn èèyàn tó wà lẹ́yìn rẹ̀ tó bá wà good and fine tó jó wà láàrin tí ó bá ti sí gbẹ́rù ti ẹnìkan káwọn náà gbé ti wọn. Umar bin Abdul Aziz radiyallahu anhu kí n tó dáfà Umar bin Abdul Aziz Ànábì sallallahu alaihi wasallam fúnra rẹ̀ Ànábì sọ fọ́kàn náà sàábẹ̀ rẹ̀ Sa'd bin Abi Waqqas wọ́n lọ sí hajjatul wada hajj Ànábì ṣe last ó wá rẹ̀ Sa'd gbà yẹn ó rẹ̀ débi pó fi pé òun ó kú ààrẹ yẹn serious bọ̀ Sa'd padà kú kọ́dà Sa'd tó pẹ́ Ànábì kú Abubakar ó kú Umar kú Sa'd sí wà láyé àmọ́ lẹ́ hajjatul wada ó ti rò pé òun ó kú ààrẹ yẹn serious kọ́dà tó ń sọ fánàbí sàṣálà pé Ànábì sọ ó wà kú sí Mákà tóhun ti ṣe hijira pò ní tó ráwọn ìfẹ́ bẹ́ẹ̀ pé àwọn ti ṣe hijira àwọn ti bùn Ọlọ́run ọba ní nǹkan táwọn fílẹ̀ àtẹ̀mí àwọn Ọlọ́run ti fáwọn ní ládá àwọn ò tó fẹ́ padà síbẹ̀ mọ́ torí tó òfin nu gbogbo àwọn tán ṣe hijira kò ní Madina tán lọ sí Mákà lọ sí Madina yàtọ̀ fún pé wọ́n wọ Mákà yẹn padà wọ́n ṣe hajj wọ́n sì dó for few days lẹ́yìn ìgbà tán bá yanjú nǹkan tán yanjú tán wọ́n ò fún ọjọ́ mẹ́ta lọ wọ́n fi kó mẹ́ gbogbo wọn ti fílẹ̀ fọ́lọ́ ohun làwá fi ń gbádùn ẹ̀dàkùn hijira wò làwá sí wọn ò yẹn wá mọ̀ torí nǹkan kan ẹnu èyí tákàn ṣe kákàn ṣe subhanallah lásán kó tó wá kírun náà ló tó di iṣu àwọn kan àwọn fẹ̀mí wọn lẹ̀ wọ́n fa owó wọn lẹ̀ wọ́n fi gbogbo ẹ̀ lẹ̀ wọ́n pa àwọn òkú ààrẹ tó pa bàbá rẹ̀ nítorí ẹ̀sìn yìí Ọlọ́run sì confirm ẹ̀ pa èèyàn dáadáa ni èèyàn ni Ọlọ́run minal mu'minina rijalu sadaqu ma ahadullah alayhi ń bẹ náà àwọn olùgbàgbọ́ àwọn èèyàn gidi tó ṣe pé àdéhùn tán bọ́lọ́wọ́ bá ṣe wọ́n mú ṣẹ faminhum man qada nahba ń bẹ nínú wọn nígbà táyà náà sọ̀kalẹ̀ pé èyí tó ti kú ń bẹ nínú wọn wa minhum man yantazir ń bẹ nínú ẹni tí ń retí kíkú báhùn lórí ẹ̀ wa ma baddalu tabdila ó dẹ̀ change àdéhùn tán bọ́lọ́wọ́ bá ṣe Ọlọ́run ní sọ yí ń pa wọn àwa ti dé nǹkan ti dùn dáadáa abátúndé nítọ́kàn wù aláṣẹ bí káwàsá ti jẹ ká jẹ gẹ́bà sí sọ ilẹ̀ yìí ó sọ bóhun já láàájì fún tí ó máa tọ́tí inú já láàájá fún tí ó tọ́tí wáwásá láàájá tán wá kọ́ wájá lásàlá tí ó wá kó wá ẹ̀yìn àfá ẹlágẹ̀ẹ́fà ń sàdọ̀ àdúrà wò láwà sí fọ́lọ́tí tí kọjá rẹ̀ máa bò ní káwọn yẹn máa yí lórí lọ àbíbò òun náà sì máa sọ́njọ́ máa káwọn yẹn bá yí lórí ní àwọn ọmọ ti gáyà àkúyà ni òun náà sì ń fún wọn lọ́tí mu Ọlọ́run ọba Islam very straight very authentic very genuine èyí ṣe báyìí tọ́ ara àwọn transactions tá gbọ́dọ̀ ṣe òun là ń pè ní alẹ́ìnà ìfún alẹ́zàmpù kan kẹ́ẹ̀sì fi wo kí ló fà tọ́lọ́run ọba tí Islam fi blọ́ọ̀kì ẹ̀ká mọ́ ṣe tó rẹ̀ dápẹ̀ yìí rúsìn Ọlọ́run ibi tọ́lọ́run ọba tó value ẹ̀sìn rẹ̀ dé tó sì value ẹ̀ fún wa ò ní pé bó bá pa wá láṣẹ nǹkan mẹ́ta la gbọ́dọ̀ gbọ́yé mẹ́ nǹkan mẹ́ta la gbọ́dọ̀ gbọ́yé mẹ́ 1 maqasidul khitab kí lọ́lọ́run ń wí kí lànábì ń wí a gbọ́dọ̀ kọ́kọ́ gbọ́yé kí tọ́lọ́run bá gbèrò àmàyàn bàbá àmàtán ó wá kú maqasidul ahkam pé kí lọ́lọ́run bá ń wí làkọ́kọ́ kí lọ́lọ́run bá fẹ́ fi nǹkan tó ṣe lófin yẹn kí ló fẹ́ fi promote kí ló fẹ́ fi blọ́ọ̀kù ó di méjì ó mì pé bàbá ti ka tẹ́sì báyìí a gbọ́dọ̀ ṣe gbìyànjú gan ká lè gẹ́ẹ̀tì kí lọ́lọ́run ọba ń wí ayẹyẹ ọ̀kan ó lè mọ́ tó láti mọ kí lọ́lọ́run ọba ń wí bóyá ká gbogbo Kùránì tán láwọn gbogbo gbogbo ẹgbọ̀rọ̀ wà papọ̀ eléyìí lọ báyìí eléyìí lọ bá kùnkè tàbájọ́ ilé papọ̀ mọ́lẹ̀ kí ló mú wá
depend tó mọ̀ tọ́lọ́wọ́ bá ń gbà mí ìgbà mí mẹ́bẹ́ wá láti ṣe ọ̀kan báyìí ṣe o lè pé bóyá àyà 10 nídìí láti fi lè gbádìí ṣe ọ̀kan yé ẹ nídìí bí àyà 300 kìí ṣe ṣúẹ́ṣúẹ́ táwọn èèyàn ṣe tó kàn gbádìí ṣe ọ̀kan síwájú àdíṣ tó ń gbé ságẹ́lẹ̀ mọ́wọ́ ọ̀tẹ́ntíkì yóò sì máa parọ́ yóò kàn mọ́ tútùkútù lọ náà ni pé ó lè ní Ànábì sọ yí pé Ànábì sọ nú ọ̀rọ̀ rẹ̀ kan irọ́ nípa o Ànábì sọ nú ọ̀rọ̀ rẹ̀ kan pé ó ní Ànábì ní aládà àwọn aráàlú bí súnà náà ni pé gbọ́dọ̀ Ànábì sọ yìí aládà àwọn aráàlú súnà ni Ànábì ò sọ so àkọ́kọ́ ni pé bàbá ti fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run agbọ́dọ̀ kọ́kọ́ gbọ́ kí ni Ọlọ́run bá ń wí à ń pè yẹn ní maqasidul khitab then òfin tọ́lọ́run ọba bá ṣe kí ló fẹ́ fi achieve òfin tọ́lọ́run ọba bá ṣe kí lọ́lọ́run fẹ́ fi block à ń pè ní maqasidul ahkam ẹlẹ́ẹ̀kẹta ni maqasidul mukallafin náà bọ́lọ̀ bá gbófin kalẹ̀ tó fẹ́ achieve nǹkan báyìí ẹ̀dá ò gbọ́dọ̀ lo òfin ìyẹn láti fi achieve nǹkan ẹ̀dá kan gbọ́ mẹ́ta maqasidul khitab maqasidul ahkam maqasidul mukallafin kí lọ́lọ́wọ́ bá wí àwọn àfọwà ń jáde fún wa then maqasidul ahkam kí lọ́lọ́wọ́ bá fẹ́ fi ìdájọ́ yìí achieve kí ló sì fẹ́ fi promote àbí kí ló fẹ́ fi block then kí ni a fẹ́ kí ẹ̀dá tọ́dà rẹ̀ ti tẹ́lẹ̀ fún kò gbọ́dọ̀ lo òfin Ọlọ́run yẹn láti fi achieve ń tọ́lọ́run ọbọ̀ fẹ́ ó fi achieve so mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà yìí máa wá fi ṣàlàyé fún wa pẹ̀lú mọ́sálà ẹyọ kan so that ká fi lè mọ̀ pé tọ́lọ́run bá ní ká má ṣe nǹkan kan gbogbo tí ó bá ti lead sí nǹkan Ọlọ́run block ẹ̀ tọ́lọ́run bá ní ká ṣe nǹkan kan gbogbo tí ó bá ti ká rí sí nǹkan yóò fẹ́ wọn ló fẹ́ fi mọ́sálà al-i'ina fi ṣe example Allahumma salli ala Muhammad wa ala Muhammad kama sallaita ala Ibrahim wa ala Ibrahim alhamdulillah wa salatu wa salam ala rasulillah wa ala alihi wa sahbihi wa nínú Islam Ànábì sallallahu alaihi wasallam lẹ́yìn àtọ́lọ́ sọ̀rọ̀ rìbá fún wa rìbá tó ń kálukú mà tí yóò rújú ni pé mo yáyàn lówó ó dásùgbà tí ó san kò wá rí ìsan kí wá nítọ̀ ṣé kí n fọ́n táìmù kò fowó lé rìbá nù òun náà ní kán sọ pé wọ́n ní báǹkì kán sọ pé ẹn sọmọ̀ pé gbàtà fẹ́ ń lò yẹn ó ti wá ní táìmù kìíní kankan kan sáwọn sáà calculate gbogbo ẹ̀ ní ìsàn àkọ́kọ́ fọ́ moratorium náà tó fọ́ moratorium fọ́ kìíní kankan nígbà tó wá pé táwọn tó bá ti kọjá ọjọ́ yẹn yóò máa wá lémbo haram ni èyí yáyàn lówó kó gbàgbé iye tó yá lọ àánú ni wọ́n ní ká fi yíyá lówó ṣe fún yàn bó o bá mọ̀ kó o bá lè ṣe ẹjọ́ ṣe transaction kẹjọ tajà papọ̀ kẹjẹ partners bó o bá mọ̀ kó o bá lè ṣe léyìn bùn lówó ọgbọ́ mi ò lè yá ọ léye tí òun tọrọ ṣùgbọ́n ń gbà dáadáa ló ṣe options mẹ́ta tó nínú bùn lówó láì mọ́ gbà kankan bójú rẹ̀ ò bá gbà ẹjọ́ ṣe partners tí wọ́n náà bí ẹ̀ rí tó náà bí ẹ̀ bó bá lè ṣe léyìn dẹ̀ ń yá lówó ó sì gbọ́dọ̀ bá ń kọ́ bó bá rí mẹ́kànkan sí mẹ́ta já ànámà lókù ọlọ́nkú sọ wá mẹ́ tọ́ náà ṣùgbọ́n ẹ mọ̀ pé bẹ́ẹ̀dá ṣe rí ọlọ́pàá tí wá gbófin kalẹ̀ ẹ̀dọ́ mọ̀ wọ́nà tí ó fi circumvent òfin yẹn tó pé yóò kàn jọ ìṣúrọ̀ ní ṣùgbọ́n tọ́lọ́wọ́ bá ní kó mọ́ ṣe ó padà lè ṣe báwọn Yahudi ṣe ṣe Ọlọ́run sọ fáwọn Yahudi pé ẹ má dẹ̀dẹ̀ níjọ́ Sabt àbí ẹ má dẹ̀dẹ̀ kíni dẹ̀dẹ̀ níjọ́ Sabt tàbí síjọ́ Saturday ó yẹ pàwọn ilé ti dàrú ó pe Sabt ní Sunday gbogbo nǹkan Christianity dàrú ń jẹ gbogbo nǹkan Sunday ní pe Sabt ọ̀dọ̀ Júù náà ló ti mú Sabt o Jésù Júù ní o ó sì sọ di Sunday fúnra rẹ̀ Ọlọ́run kan má dẹ̀dẹ̀ ìyà náà ni fún wọn o because òfin Yahudi tó bí wọ́n ní yàlá yà gidi Ọlọ́run náà wá mọ́mọ́ ṣe àwọn nǹkan tí ó fi lè tó bá ti wá lè wò nílé ṣe wọ́n tún wá dọ́gbọ́n sí Ọlọ́run wá fẹ́ test wọn níjọ́ Sabt Ọlọ́run ní kan má dẹ̀dẹ̀ Ọlọ́run níjọ́ Sabt lẹ́jẹ́ ó pọ̀ ẹjọ́ mọ̀ fò lórí omi báyìí ojú wọn mọ̀ wá òpa ẹ̀sìn ní ká mọ̀ mọ̀ àwọn ẹja Ọlọ́run mọ̀ mọ̀ wọ́n wùwà abúdébẹ̀ náà ni o ó ní pé bàbá tí ń sọ̀rọ̀ òfin Ọlọ́run ọba fún wa tá ń sọ̀rọ̀ Ọlọ́run fún wa ṣẹ́rí kọ́dà kéèyàn mọ́tì lágbára àti ṣe ní tá a fẹ́ kí mùsùlùmí sọ pé sẹ̀mínà wà tánì
agbọ́ a sì tẹ̀lé ìmọ̀ ń sábà ọlọ́mọ ló sábà bí láyé kéèyàn fi rí ṣe ṣẹ́rẹ́ tó bá ti ń sọ fún pé in ti ń yín mú pẹ̀lú ọkàn ẹ̀ kọ́nà ó bá rọ̀ jù bẹ́ẹ̀ lọ kò ní rí ṣe ọlọ́mọ wa ń tẹ́sì rú àwọn èèyàn báwọn yóò tẹ́sì wọn débi wípé ibi nǹkan tó jẹ́ haramu lójú rẹ̀ ó mọ̀ wà kò sí ní remake ẹ̀mọ̀ pọ́tà nǹkan mọ̀ sọ pé aláì pé yóò bá tọ́ tí kò lè rówó rí pé kí ló ń sọ èèyàn mélòó ní tọ́ tí ń lu yìí torí pé lọ́kàn tiẹ̀ náà tẹ́lẹ̀ òun náà fẹ́ tẹ̀lé òfin ọlọ́run ọba yìí ọlọ́run wa mọ́ fàdánwò rẹ̀ síbẹ̀ bí ò bá tí wá ta ọtí lẹ́fì mọ̀ pẹ́lú nǹkan pé wọ́n ní òun fẹ́ máa ta tẹ́tẹ́ ni yóò sì gbogbo tẹ́tẹ́ ìgbésí ayé rẹ̀ kò ní ojú tu ẹ torí pé lájọ́ tó ti sọ̀rọ̀ pé tẹ́tẹ́ haramu ní fún kọ́ ọkàn rẹ̀ ń dín mú ọkàn rẹ̀ ń yín mú ọlọ́run wa fi sàdéhùn fún so àwọn Yahud ọlọ́run bá sọ fún wọn pé níjọ́ sábtì ẹ má pẹja ọlọ́run wá ní níjọ́ sábtì ìfìtàtìhìm ìtànùhùn yawma sábtì ìṣòra àwọn ẹja wọn jọ sábtì ọlọ́run kan máa ṣe lọ́yìn tàdálùmá ẹja orí omi báyìí níwà tí ó ṣe mú sábtì kékeré wa yawma la yasbitun níjọ́ tí ìbáṣọ́ sábtì ẹjẹ ò ní wá ẹ ti ládánwò àdánwò àwọn sẹ̀mínà wà ọ̀sọ́ iná nù agbọ́ àmàgbà Yahudi mọ́ sọ bẹ́ ara tó fà táwọn yẹn fi ń kàgbá kò mi gbésí ayé wọn náà ni pé ìtọ́kàn wọn ń sọnù fófin Ọlọ́run lẹ́fì mọ́ pé ibi haramu nìkan náà ni wọ́n sọ pé pé sí wọ́n ń já sí báyìí ní sí wọ́n ń gbọ́ báyìí àmọ́ ìbá ti gbà fọ́ Ọlọ́run ọba ibi halal náà ló yẹ kí nǹkan máa rọrùn sí àwọn Yahudi wá rí pé ìjọ sátìlẹ́jọ́ mọ́ wá kásì mọ́ mú so ìjọ sátìlẹ́jọ́ ní wá kí ló wá sí ṣe bí tọ́lọ̀ ní kó mọ́ sí pé kó má pẹ̀já ń sáàbì ìjọ Friday ni ó ti wà lọ lè dá dẹ̀ wọn ẹja kalẹ̀ pé kìí sí ìjọ sáàbì wọ́n dẹ̀ ò ẹgbọ́ yóò dẹ̀ kalẹ̀ níjọ Friday nírọ̀lẹ́ yóò wà ní ẹja wọbẹ̀ fúnra rẹ̀ ni o ẹja wà wọbẹ̀ níjọ Saturday kò wá ní mú níjọ Saturday Sunday ni ó wà lọ lè pé mo dẹ̀ ní Friday ẹja wọbẹ̀ fúnra rẹ̀ Saturday èmi sì mú ní Sunday sẹ́mọ̀ wípé kí lòun tapò ń kọ́ ó lo òfin Ọlọ́run ọba fún nǹkan tọ́lọ́run ọba ìntẹ́ndì pẹ̀lú ẹ̀ a ní ó tako maqasidul mukallafin wípé sófin wọn náà ni ẹ̀já dọ́gbọ́n sí báyìí àwọn Yahudu ni wọ́n ní káwa náà má ṣe bẹ́ Ọlọ́run ọba yóò fi safety valves sáwọn òfin nínú àwọn àdájọ́ tó lọ pẹ̀lú eléyìí à ń pè títàdá kan ní alẹ́ẹ̀ẹ́nà alẹ́ẹ̀ẹ́nà ni wípé tí a pàpá sọ pé mi ò lè yáyàn lówó ní ìsìnkí yá 10,000 kí n fi gbàjú 10,000 lọ àbí ẹ pé mi ò lè ṣe business transaction kan wá wà wọ́n pè ní ẹ̀ẹ́nà ni pé ma wá mú ìyàwó àwa méjì ma ní mo ta fóònù yìí fún ọ ẹgbẹ̀rún bí èsówó gba fóònù yìí 10,000 ẹgbọ́ sọ pé mo sì tán 10,000 àmọ́ olóhun sanwó ní bóyá kí n pé sanwó lọ́sẹ̀ kan nígbàtí mo fún ní 10,000 the same person the same person tí mo ta fóònù fún mo wá lọ lè bá ọwá ní yá mi lówó àbí mi náà mo fẹ́ yá lówó àbọ́ náà ló wá bá mi òun èmi fún ní fóònù 10,000 ọ̀sẹ̀ kan ní ó fún mi lówó mo wá ra the same phone tẹ́mi tà fún yìí mo wá ra pẹ̀lú 5,000 ẹgbọ́ òun ló ní fóònù báyìí ó lóun tà fún mi ó ń tà fún mi láwìn èmi ní lówó gba fóònù 10,000 ọ̀dà mo ti gbọ́ mo gbà 10,000 nígbà wo ọlọ́sẹ̀ kan ó tó wá di ọ̀sẹ̀ kan ó wá bá mi again ẹni tó ta fóònù fún mi ó wá ní òun fẹ́ ra fóònù lọ́wọ́ mi ní 5,000 léye tó kéré sí iye tó tà fún mi àmọ́ nísìn òun tó wọ́n bára òun ó fún mi ní 5,000 nísìn ẹgbọ́ tàbí kó tó di Monday tí wọ́n fún mi èmi ó fún wọn 5,000 nísìn kí ló ṣe ó dọ́gbọ́n yá mi ní 5,000 ó fi gba 10,000 ní bẹ́ẹ̀ni ó kàn fi fóònù yìí ó fi sàkámà ń jẹ láàrin ẹ̀ pé yákàn jáàbí fóònù dí kó mọ́jọba kan yára lówó
tó bá fi ṣe pé bá fi ṣe irú rẹ̀ fún pé the same àwọn méjì tájọ ń ṣe náà ni ń gbà fóònù yìí 10,000 ó sanwó lọ́túnla lónìí náà mo tún wá bọ́ padà bọ́yá fóònù tí mo tà fún ẹ tàá fẹ́ mi pẹ̀lú iye tó kéré sí iye tẹ́mi tàà fún ṣùgbẹ́ mi ó sanwó fún ọ nísìn tàbí fóònù mi lọ́rọ̀ mi padà gba 5,000 àbí náà èmi ó máa rí 10,000 lọ́wọ́ rẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ kan ìtumọ̀ ẹ̀ ni pé ó fẹ́ yá mi ní 10,000 ó sì fẹ́ gba 5,000 lórí ẹ̀ àmọ́ tó gbọ́dọ̀ pé haram ni ó fi lè yára fi gẹ̀rú ẹ̀ irú tí mo describe yìí náà ń pè ní bẹ́wòlẹ̀ ẹ̀yìnà wọ́n ń pè anábi sallallahu alaihi wasallam sọ wípé haramu ni idha tabaya'tum bil ẹ̀yìnà ó bá ṣe pé ẹ̀bá ti ṣe transaction tó gbogbo wáyé fọ́fúrú ẹ̀yìnà táwọn wí anábi kan tó pọ̀ a máa ṣàlàyé rẹ̀ lọ́sẹ̀ tí ń bọ̀ àmọ́ nǹkan fílẹ̀ iṣẹ́ example fún wa ní káfílẹ̀ mọ̀ wípé òfin ọlọ́run ọba bọ́lọ̀ bá ní a máa ṣe nǹkan kọ́ o èyí tó ń dọ́gbọ́n tí ara fi sọ́fẹ́sì sí ó fi lè débi tí ń lọ because ó ní tọ́lọ̀ fẹ́ block irú masala tí mo wá sọ yìí o ẹgbẹ́lẹ́ yóò tọ́ bá ṣe sọ ṣùgbọ́n wá tọ́ ò tó bá ṣe wípé èèyàn méjì wọ́ta fóònù fún 10,000 èmi wà lọ létà fẹ́ lòmí ní 5,000 kò sí tó gá because èmi lè ní bùkátà owó fóònù gan ní sí gan báyìí fóònù kọ́ lá ní ìdarí lá nídìí ńgbà kọ́mọ̀ jẹ́ the same person tó ẹgbẹ́ the same person tó tà fún mi náà ni ó tún lè tọ́ tó bá ṣe pé ó bá ṣe tán láti rà á lọ́wọ́ mi ju eye tí ó tà fún mi lọ tó rẹ̀ pé kò sí onílàkàyọ̀ ní ṣe business gbà á mọ́ ọ̀dá gíní 400,000 tó bá wá bá mi 10,000 mo tà fún ó sọ ọlọ́pùlà bọ́ jẹ́ kí n rà ní sí 15,000 ẹ̀kọ́ ti jù lọ ó ṣòkó ní bùkátà sí fóònù yìí padà lẹ́yìn ìgbà tó tààtà àmọ́ tó bá fi lè rà less than eye rẹ̀ ó kàn fẹ́ dọ́gbọ́n yá mi lówó kò fi gbà nǹkan mi ilé ẹ̀ tó tọ́ ẹwọ́ bí ṣẹ́rẹ́ àṣẹ ń ṣe yóò máa sọ kí ni intentions yín tẹ́ fẹ́ gbà pẹ̀lú òfin ọlọ́ gbogbo nǹkan wọ̀nyí nǹkan ò torí kílé ayé wa fi dá ọrùn wa fi dá ká má fi ṣe jàǹbá fúnra wa ni abẹ́lọ́wọ̀n ọba ọlọ́wọ̀n bá ṣe ṣe pé báyọ̀ gbófin kalẹ̀ ìsìn ó kà wá sínú àwọn tó sọ pé sẹ̀mínà wà àtàànà a gbọ́ a sì gbà sódà kó fi lè rọrùn fún wa tó a ṣe promise fáwọn ọmọ ìyá ní last week pé tọ àwọn tí wọ́n ṣe tó gbọ́ Yorùbá nù wa a máa sọ òyìnbó kọ́lá bó ti ṣẹ́jú méjì ṣẹ́jú márùn so alhamdulillah wa salatu wa salam ala rasulillah what we are saying in essence the summary of the khutbah is we have been discussing what is needed for Muslims to know concerning their dealings and transactions among themselves. We have talked about the broad aspect of Islam. Islam is broadly categorized into two things that we are expected to do there. Some aspect of it have to do with what we call ta'zim or rabb, to glorify Allah. Salah is to glorify Allah. Hajj is to glorify Allah. Then dhikr is to glorify Allah. To recite Quran is to glorify Allah. Those ones have to do with ta'zim or rabb. The other aspect of the deen has to do with naf'ul khalq, to benefit mankind, to benefit ourselves, to make sure that benefit gets to us. Zakat is part of it. Zakatul fitri is part of it. Sadaqah is part of it. Our dealings too, transactions, selling, buying and selling, businesses, are to what? To have a win-win situation. So in such situations, Allah will bring some rules to guide our lives and our affairs there. So what we have been discussing is, we have been talking about riba, usury, or interest-based transactions, and why Allah has made it prohibited for us. What we have discussed today is, we said, if Allah commands us to do things, there are three things that we should look for there. One, in any of the aspect of Sharia that Allah will promulgate for us, one, there's what we call maqasid al-khitab. Maqasid al-khitab means, from the text that are available to us from Quran and Sunnah, what is it that Allah intends us to understand? That is maqasid al-khitab. All efforts should be geared into understanding the real import of the message therein. The second one is maqasid al-ahkam. The legislation that are made, what are the objectives from which these regulations are meant to achieve? What are the things from which these regulations are supposed to block? That is maqasidu al-ahkam. Then also there's what called maqasidu al-mukallafin. It means that we
to which this legislation is intended to, we should not use the legislation to achieve the opposite of what Allah intends to achieve with it. That is maqasid mukallafin. So we now give an example of one of the transactions that are made haram by Islam, and we call it al-aina. Al-aina is a transaction where you have two people. In Islam, primarily, you are not allowed to loan somebody money and to take back more than what you have lent. It's haram. But you see, there are ways by which people can circumvent this. Sharia will also block anything that can make people to circumvent it. One of the ways by which people can do that is what we call al-aina. Al-aina is for somebody to sell something to somebody. Let's say a phone was sold to somebody in advance that he should pay later 10,000 naira in our own currency. But this same person that sold the phone to the person, after 2 days, let's say there's a period of 7 days for the person to pay. After 2 days, this same person that sold the phone went to meet the same man and told him that I want to buy the same phone from you, but 2,000 naira. I will pay now. The same phone. The same phone that he has sold on loan for 10,000. Period of 7 days. He went to the same person to buy it from him, 2,000 naira, but he's paying now. In the form, it will look like what? A genuine transaction, but it's just a way of circumventing the rules of Allah. What they are doing in essence, especially the person that is selling the phone, was to loan this person 10,000 and get 5,000. Was to loan this person 10,000, or let's say was to loan him 10,000 and get back more than what he has lent him. But they just use the commodity as what? A make show to look real. That this kind of example is what we call al-aina. We will say it's haram. Why? Because the two parties have used the rule for what is not intended for. They only make the rule to look okay and the surface, but in the objective for which the Sharia wants to achieve, they have circumvented. We said this will be haram. Allah subhanahu wa ta'ala has made all these things what? For us, so as to be able, so as to make sure that what our lives, our affairs, our conducts are in line with what will make us to achieve the pleasure of Allah in thereafter. Allahumma qsim lana min khashyatika ma tahulu bihi bainana wa bain ma'siyatik, wa min ta'atika ma tuballighuna bihi jannatak, wa min al-yaqini ma tuhawwinu bihi alayna masa'ib ad-dunya, wa matina Allahumma bi asma'ina wa absarina wa quwwatina ma ahyaytana waj'al al-waritha minna waj'alna ala man zalamana وانصرنا على من عادانا ولا تجعل مصيبتنا في ديننا اللهم لا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا ولا تسلط علينا من لا يخافك فينا ولا يرحمنا قوموا إلى صلاتكم يرحمكم الله